mo gbọ́dọ̀ lówó ọmọ náà mo gbọ́dọ̀ ṣẹ́ṣó. success aláìdíkẹlẹ báwo wà ní gbogbo ẹ. dáadáa ni mo pa ọ. ní ìjẹta àwọn gbọ́dọ̀ social media olówó ẹnìkan tá gbẹ́nu polówó gan. mo tí ì bá polówó ẹ tí mo polówó mi adébódé àmì ìbọn tí mo fi aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dàgàbàmọ̀bù òun ni mò ń polówó ó ní wọ́n ní pé ara rẹ̀ ò yá ìlera rẹ̀ lé láti ìgbà tí Tinubu ti ń lọ bọ̀ tó ti ń lọ gbogbo stéètì káàkiri tí kí ló mú kí ló ṣe gbogbo àwọn tí wọ́n sọ wípé kò lágbára kò sí nǹkan kan nílé ìrọ̀ funfun Tinubu ológan ọmọ Yorùbá ni mí mo gbọ́dọ̀ ṣe campaign fún Tinubu ni lẹ́yìn tá a bá ti ronú dáadáa ti dìbò a dìbò fún Tinubu dáadáa ẹ jẹ́ ká má gbàgbé sọ́nù ààrẹ Benjamin Adélétí gẹ́gẹ́ bí rẹ́pù bákan náà ká dìbò fún Fámúrewá gẹ́gẹ́ bí sẹ́nítọ̀ tá a bá ti dìbò àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí àti ní ọjọ́ iwájú yìí sọ pé Tinubu ló kàn. Tinubu ló kàn. vote for Aṣíwájú. Mini áńgẹ́lì tó gbére kan mi mo gbọ́dọ̀ lówó ọmọ náà mo gbọ́dọ̀ ṣẹ́ṣó.